Iyanu. Hi dear. Move Alaanu kan o to fa mi ko te faraye. Move Alaanu kan o ta mu mi le po la. Alaanu kan o. Alaanu kan o. Alaanu kan o ta mu mi de bi diga o. Move Alaanu kan o to fa mi so te faraye. Move Alaanu kan o ta mu mi le po la. Alaanu kan o. Alaanu kan o. Alaanu kan o ta mu mi de bi diga e. Alaanu kan ni mo bere o. Alaanu kan ni mo fe. Alaanu kan to ju gbogbo egberun eniyan lo. Eh, Alaanu kan Alaanu fe. Alaanu kan ni mo bere o. Ori ni o tete se se da mi lana. Eh, ni jogun male o. Alaanu ye ko gbe mi de bi re ni jogun male. Alaanu ye ko wa mi kan orisirisi Alaanu o lo wa o. Sugbon baba re le ja Alaanu re, mama re le ja Alaanu re, obirin le ja Alaanu re, okunrin le ja Alaanu re, ohun to mi le ja Alaanu re, ohun ti o mi le ja Alaanu re. Iwo ni ko be Oluwa o wa Alaanu o si o ko tete ko tete. Kodete no si o. Alaanu kan Alaanu kan Alaanu kan ko mu odun bi e. Mo fa Alaanu kan o ta fa mi to te faraye. Mo fa Alaanu kan o ta mu mi de bo nla. Alaanu kan Alaanu kan Alaanu kan o ta mu mi de bi giga o. Mo fa Alaanu ta fa mi goke faraye. Mo fa Alaanu kan o ta mu mi de ko nla. Alaanu kan Alaanu kan Alaanu kan ta mu mi de bi giga o. Omi joju mi n bere o fun lowo re baba mi. Omi joju mi n bere o fun lowo re baba mi. Ijiya ye o ti to de Alaanu yen da e. Ko ba jokunrin ni o, ko ba jobirin ni o. Ko somode won da ko tun sagba lagba o. Ran si mi iponju yi ti to ge o. Ran si mi idamu yi ti do Olorun inu agijo aye baba mi. Wa fa mi yo Alaanu kan o. Alaanu kan Alaanu kan ko wa mu mi debire. Ohun ti o mo ranti o mo ranti iru bibeli. Mo ranti o mo ranti o mo ranti inu bibeli. Ebe dodo mu lojo yen apoti eri lo sodo lola. Iyelele apoti eri to pa usa la la nu fe be jodo mu odolowo odologo odo ni mo ja burata. Alami ise mi ise mi owolo fun mi ogo mi odide ninu re o. Eh eh Alaanu kan Alaanu kan Alaanu kan tete ran si mi. Mo fa Alaanu kan o ta mu mi de ko